I'm Gbadebo Osvaivo, and I'm Labour Party candidate for Governor of Lagos State.
Ọba Adétúnjí. Òní ni àṣekágbá ètùtù àti jáde nípèbí. Mo kú ọ kú oríire. Ó ti jẹ jíjẹ, ó ti mu mímu. Láṣẹ Elédùà ó wá ń jáde lọ bá ò ní ṣíṣe. Ojú ò ní tì ọ́. Ó ní bùrìbùrì kó fẹsẹ̀ kọ. Lágbára àwọn ìyá mi Ọ̀pàkẹ́, Ọ̀làkẹ́, Alágogo idẹ wọ́n mọ̀ fún ọ ṣe ni. Àṣẹ. Ó ní ṣìlú darí o. Àṣẹ. Elédùà yóò sì dúró tì ọ́. Àṣẹ. Olúwo mi. Ẹ káàbọ̀. Adétúnjí o. Wọ́n ní akábíríkì tí wọ́n forí eégún ṣe lé. Àwọn àgbààgbà ló forí òkìtì ṣe yẹ̀wò. Ilé ògbà ọ̀nà ògbà ní ṣe wàrà gbà. Adé á fún Ọ̀rúnmìlà nígbà tí bàbá ń ṣàwòrè ìlú aláìlára. Tí bàbá ń ṣàwòrè ìlú aláìníyè kan, wọ́n ní Ọ̀rúnmìlà ibi tó ń lọ yìí, wọn kì í dá, wọn kì í rú. Wọ́n ní Ọ̀rúnmìlà ọ̀tá ń bẹ níwájú, ó ní ṣe bí iwájú lọ ká foró títí bí pani. Wọ́n ní Ọ̀rúnmìlà ọ̀tá ń bẹ lẹ́yìn, ó ní ṣe bẹ́yìn làkèké fìlú tẹ̀sí fi jà. Wọ́n ní Ọ̀rúnmìlà ọ̀tá rẹ̀ láàrin, ó ní tọ̀túnṣò tí báyìí lọ́dún wọ́n jà fókòso ṣọ̀gbọ́n mẹ́rin àárín gbogbo ọ̀tá yín wọ́n á máa rí yín sáni. Ẹ tó bá ní kẹ́ ẹ má dépò àwọn baba ńlá kú baba yín, onítọ̀hún ni ò ní débẹ̀. Kábíyèsí o, ẹ ti débẹ̀ lénìí lẹ́yìn gbogbo àṣekágbá tá a ti ṣe yìí. Ìdọ̀bálẹ̀ ẹ̀yọkọ lókùn tẹ́ dọ̀ fún wa ń bí. Ẹ bá ti wá dọ̀bálẹ̀ fún wa ń bí tán láti òní lọ ẹ tún gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fẹ́nikẹ́ni mọ́. Ayé ò ní mú yín, ẹ ní ṣì jẹ, ẹ ní ṣì mú, ẹ ní ṣì wà lójú Olódùmarè. Kábíyèsí o. Tí ó mọ̀ dá fún yín. Inú mi dùn gan. Ẹ sì wò mí sùnsùn, ẹ wò mí. Ẹ ní ó di dandan àfi lá kí n dórípò àwọn bàbá tó bí mi lọ́mọ. Lábẹ́ bó ti ń wulẹ̀ kó mọ Elédùà ò ní fẹ̀tọ́ yín dùn yín. Àṣẹ. Fẹ̀kàn tẹ́lẹ̀ ṣe bẹ́ẹ̀ náà lẹ làmí lódò lẹ tẹ̀mí nífà. Bẹ́ẹ̀ ni ẹ̀yin lẹ ní kí ẹ máa wí pé mo múra. Mo mú jẹ, mo múra o, mo mú jẹ o, mo múra làfàrò ń kẹ́ o. Ọ̀rẹ́ mi, nígbà tí mi dé láti ìrìn àjò, mo ṣàdédé mo gbọ́ pé wọ́n ti fi bàbá Àdìgún jẹ balógun ìlú wa yìí. Ọ̀rẹ́ mi Àdùnní, àìsílẹ̀ rẹ̀ kan ńlá ó dùn mí. Sórí lọ́jọ́ tá à ń wí pẹ́pẹ́yẹ pọn ọmọ, ìròyìn ò sì táfojúbà. Inú ìlú wa ó rọ́ kẹ́kẹ́. Sórí gbogbo àwọn ẹlẹ́ran, gbogbo àwọn ọlọ́dẹ ìlú wa náà tòkèrè wá tán wá bá wa ṣàjọyọ̀. Ó kan ńlá Àdùnní tó rìnrìn àjò. Dákun má ròyìn fún mi mo jẹ. Àbí kí mo ti wí ọ̀rẹ́ mi. Wo ọ̀rẹ́ mi, ìròyìn ò tàmójúbà. Wá wọn ẹmu ẹran ọ̀gbẹ́ àwọn èèyàn jẹ kódà àjẹṣẹ́kù lọ fi ṣe. Dákun ẹ má ròyìn fún mi mo jẹ. Ó ká ńlá kó sí ní Àdùnní. ẹ má ròyìn fún mi mọ́. Wo nǹkan tó ṣẹlẹ̀ là ń ròyìn fún ọ àbí. Wo ó ká ńlá gan. Baálẹ̀ ládì tí ọmọ arífá ńlá jogún. Kábíyèsí àgbà. Àwọn bàbá tó bí ẹni wọ́n oúnjẹ fẹ́ yẹ. Kábíyèsí o, kábíyèsí o. Yóò dáa fún ọ. Kábíyèsí àṣẹ. Orí adé ó gbé ọ. Àwíṣẹ kábíyèsí. O gbọ́ sí orí adé o sì ká mọ́ra. Baálẹ̀ ká má fọ̀rọ̀ ọ́lẹ̀ sọ̀rọ̀. Àwọn àgbàbọ̀ wọn ní ẹjọ́ ní mu ní mọ̀ta ògbó ni. Àrùn ní mu ní màgbà ṣègùn bí kú ṣe mú ní mọ̀ta ọ̀run. Wo òòṣà òkè ló ní ká mọ́ra wà. Bẹ́ẹ̀ ni òòṣà òkè ló fi aṣọ lórí ló sì so wá papọ̀. Ó nídìí bí ò bá nídìí báyìí obìnrin kan yìí jẹ́ kú mọ́lú. Inú mi dùn sí ọ yóò sì máa ju ẹ ṣe. Ẹ̀yin ọ̀rọ̀ ìlú kan mà ló ń rí adéhùn ní sí ọ. Sórí ilẹ̀ òkè páàdì tó ṣe gẹ̀rẹ́gẹ̀rẹ́ wọnú ọ̀gbun ó ti yọ látòkè páàdì tẹ́yìn ò fi bọ́ sínú gẹ̀rẹ́gẹ̀rẹ́ ọ̀gbun tó fi wọnú ọ̀gbun ó ní nítorí adé fẹ́ fi ṣe. Mo fẹ́ kéèyàn kó wà lábẹ́ àkóso ìlú mi. Wá wò fún dàgbàsókè gbogbo ìletò náà ni o tí ò yọ ìletò tiẹ̀ náà síbẹ̀ níbi tó jẹ baálẹ̀ sí ká fi gbé gbogbo ìlú lárugẹ kó lè dùn fún tọmọdé tàgbà kí inú gbogbo wa lè dùn jọjọ ni. Mo fẹ́ kó yànjẹ yín fún mi kó yànjẹ fún lù kó torórí adé ni òun fi ṣe. Nípa ọ̀rọ̀ lẹ̀ dé dárúkọ kábíyèsí. Òun kankan lọ́rọ̀ ajé ìlú wa kábíyèsí. Òun làbí ń sọ̀rọ̀ ajé. Kódà bí ó sílẹ̀ kábíyèsí kò sí ohun tí ń jẹ́ ìlú wa o kábíyèsí. Bó ṣe rí nu kábíyèsí. Kábíyèsí bàbá. Ẹ wá wò ó ṣe àjọrọ̀ ajé òun gan-an èyí òun ló bí ọ̀rọ̀ tá a wá sọ
lẹ́ni. ṣé ẹnu òfìfo a máa dún yànmùyànmù èmi ti mọ nǹkan tí ń ṣe ọ́ wò ó ẹ̀kọ́ ló bá dé o ó ní nǹkan tó bá dé. èmi ti ṣàwọn ètò ẹni tí ò bá gbaṣu lọ́wọ́ ará oko ó ní nǹkan tóun náà fi ránṣẹ́ sí wọn àbí òye ọ mo ti ní kí wọ́n rè bá ń kọ́lé ilé bíi 10 kẹ́yìn ó máa bẹ lábẹ́ àkàtà rẹ. lẹ́mìí nìkan kábíyèsí. ìwọ nìkan ni ṣe bẹ́ẹ̀ ràn lórí adé ń fọwọ́ sọ kìí ṣe gun wò ó ládì tí gbogbo nǹkan tó bá ti fẹ́ ìwọ sá ti borí adé wọn ò ní bẹ̀ṣùgbẹ̀gbà tí wọ́n fi mọ̀ ṣe fún ọ pábánbá rí ibẹ̀ wá ni wípé láti wákàtí lọ bí mò ń ṣe é sọ yìí láti ìletò rẹ ẹ tún gbé ṣàkọlẹ̀ wá ká máa fi mọ́ ẹ kẹ́yìn o ẹ yóò fọwọ́ mẹ́yìn o ẹ máa fi sára ní dé. kábíyèsí o kábíyèsí ọba aládé gbogbo ohun tẹ́ ẹ kálẹ̀ pátá kò tí ì tó ohun tèmi àtàwọn aráàlú mi tàbí ìjọba ajé kò tí ì tó wa rárá kò tó ọrọ̀ ajé kò tó lẹ̀ tẹ́ ń wú kábíyèsí kò tó rárá n ò lè fi lẹ̀ o kábíyèsí kò tí ì tó. baálẹ̀ ládìtì wọ́n gbọ́n lẹ́nu orí adé ni mí ọba ni mí mo bá lórí ohun gbogbo a sì à ń sọ sọ̀tún o tún ṣe à ń fà sósì mo lọ bá ní nǹkan fi ṣe ọba ni mí mo bá lórí ohun gbogbo baálẹ̀ lásán nìwọ wọ́n ní àyè lọ́ba aká lójó ẹ bá lọ́ba tó bá lójó sòbí ó dùn tọ̀hún ṣọ̀pọ̀nà ni ó pa bí mo ṣe fẹ́ ni bẹ́ẹ̀ náà ni ó sì rí. kábíyèsí ọba ni yín tòótọ́ ọba aládé kábíyèsí baálẹ̀ ibì kan lèmi náà o bẹ́ẹ̀ ni kábíyèsí baálẹ̀ ibì kan ni mí. ládìtì kábíyèsí o. ẹ wá gbà mí mo mà họ ọmọ bò àìfẹ́ ní pé ní àìfẹ́ yẹn pé yàn mo mà mú sùdá ní ewúrẹ́ mọ̀ ń hàn ọ́ jẹ níwájú èmi ọba adétúnjì akọni ọmọ oníyàwó mẹ́bí wá wò ó ti wá pògó di dandan kó rógun ó ti pọ̀ tẹ̀ ó di dandan kó tẹ̀ ó tẹ̀ ọ́ rì tó bá jẹ́ àwọn kan ni wọ́n dáná fún ọ tí wọ́n dáná fún ọ yá wọ́n náà tọ̀ ọ́ mọ̀ ni níwájú mi. kábíyèsí ẹ jẹ́ kí ní kan yé eyín kábíyèsí o mo tún tẹnu mọ́ lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ kí nǹkan kan yé eyín baálẹ̀ ibì kan ní mí láàkọ lèmi náà wà bí ìbọn kábíyèsí láàkọ ọmọ wà kábíyèsí á ní nǹkan ò ṣeé ṣe èèyàn ṣe ní gbogbo nǹkan tó tó yìí tí ó tún náà bèrè lọ́wọ́ ẹnìkan tó ní kàyọ̀ ọkọ̀ kábíyèsí kábíyèsí ọ̀pọ̀ jù kò ṣeé ṣe kábíyèsí bẹ́ẹ̀ ni láàkọ ọmọ wà bí ìbọn ládìtì abẹ́rẹ́ nǹkan níyẹ mi. àdùnní ẹ máa rọra ń bẹ balẹ̀ ọkọ ìlú o. balẹ̀ ẹ wò mí wò ẹ lọ́ọ́ rè fọkàn yín balẹ̀ o mímí kún ò lè mí bẹ́ẹ̀ sì ni mímí kún ò lè mí lẹ̀ ọ̀hún ṣé ẹ ti gbọ́ mi báyìí gbogbo ohun tí mo bá yín sọnù lé ẹ lọ́ọ́ rè mú ṣẹ. àdùnní ohun tí ọmọkàn mi balẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun náà ni èmi àtọ kábíyèsí awojú ara wa ọ̀pọ̀ torí ọkàn mi ò balẹ̀ mo ṣe ni wọ́n á bá ọ àdùnní ìwọ ọmọ gbọ́kànlé àdùnní o. balẹ̀ ṣé ìwà ẹ lómi ẹ lọ́kẹ́ fi mí lẹ̀ dájúdájú ẹ̀ nígbàgbọ́ lórí mi nù mo ní kẹ́ lọ́ọ́ rẹ̀ fẹ́ kan balẹ̀ ẹ̀ ń wí pé kinní kan ẹ jẹ́ kémi àtọ́bọ̀ òun kájọ fi jórun jù ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ni ń lẹ̀ tá à ń wí ń pa rẹ̀ yìí àbí òye yín èmi sì rèé n ò lè lajú mi lẹ̀ kí tálùbọ̀ kò wọ̀ àjọ mójútó ni ẹnìkan ò lè wá láti ibì kankan lóun ó wà gbalẹ̀ ọjọ́ ọ̀la àwọn ọmọ wa lọ́wọ́ ẹ wo ẹ mọ́ lọlé ẹ mọ́ lọlé. yóò dà fún ọ ó ṣoríire o àṣẹ ó ṣe wọn àdùnní. baálẹ̀ bẹ́ẹ̀ tí ń lọ́hùn ẹ lọlé kẹlọ́ọ̀rẹ́ jẹun kẹsùn ní o ẹ mọ̀ ronú kẹ mọ̀ lọ́ọ̀rẹ́ fẹsẹ̀ kọ́ o ó ní ẹ lọ́ọ̀rẹ́ fọkàn balẹ̀ ẹ sì kẹ́mi òkè ẹ dákun sẹ́yìn kan jẹ́ kí ìlú fẹ́ ni nígbà èèyàn kan wò sùsù tó lóun ò gbalẹ̀ ọjọ́ ọ̀la àwọn ọmọ wa lọ́wọ́ wa ní yóò jọ ṣèjì èmi wọn kò burú ó dìgbà náà ni kọ́mọ wá àgbà tí mò ń wò wọ́n.
wò mí ọ wà lọ rè sọ fún baálẹ̀ ní ìsìn pé mo ti lọ rè dà àwọn ọmọ ogun sórí ilé ọ̀hún tí mímí kò gbọdọ̀ mi wá nílùú yìí mọ́ mo sì gbọ́ wípé wọ́n bọ̀ wá kógun jà wá nílùú yìí àwa náà sì ti gbáradì lẹ́ẹ̀dẹ̀ o. ìyá wa ìdí nù tí ọkọ ló fi rán mi sí yìí kódà wọ́n pé kí n kó àáyá kódà aha ẹ̀tù níbẹ̀ẹ́nu rẹ̀ àtàwọn nǹkan mìíràn. tó jẹ́ ohun ogun ní jíjà bẹ́ẹ̀ni kò sí wàhálà àwa gan ti ń gbáradì lọ́rọ̀ sọ fún baálẹ̀ bẹ́ẹ̀. ẹ ṣeun ìyá wa ẹ ṣeun o. bí fún ọ pé mímí kó o lè mì wá o. àdó ṣe gbọ́n tí ń ṣẹlẹ̀ ọ wà lọ rè sọ fáwọn yòókù rẹ pé mo ní kí ọmọ múra lẹ̀ kí wọ́n máa gbáradì ogun ti dé. ẹ̀yin ìyá wa ẹ fọkàn balẹ̀ bẹ́ẹ̀ kúkú bá kọ pélé ta ló lè sọ. kò sí bàbá lórí tàn. bẹ́ẹ̀ kúkú bá sí kàbàjà ta ló mọ̀. bó bá gbẹ láṣọ làwọ̀. bẹ́ẹ̀ni. ẹnìkan bá wọ tútù rẹ̀ bí ó bá níwọ̀n àmútẹ́lẹ̀kùn yóò kàn kí sàyàn. bẹ́ẹ̀ni. bí àwọn ọmọdé tán. ẹ lọ rẹ gbáradì lẹ̀ ogun ti dé. ẹ wá tì lẹ́yìn ó ti yẹ́nu o ogun ti yá o ṣẹ̀ṣẹ̀ gbà bí ìdè bí ṣẹ̀ṣẹ̀ dùn ọlọ́run aláàjì abojú kí o ẹ̀yẹ́ làbí ìyẹ́ bàgẹ́ ẹ̀yìn ìyá mi ọ̀sán ni mo fi ọ́ abẹ́ gẹ́gẹ́ níyẹn ẹlẹ́yin bí ẹgẹ́ ẹyẹ mímọ̀ rẹ ìfá tí ẹ̀ lẹ̀ apanimọ̀ yọ̀dà ẹ jẹ́ kí n lọ rẹ kí n bọ̀ rẹ ìkọ́ egun lẹ́sẹ̀ ìkọ́ bálá o ayọ̀rọ̀ àrọ̀nìmọ̀jà ní sápò yóò gùn ejò kọ́mọlẹ́yìn yọyọyọ rẹ̀ jẹun ẹ wá tì lẹ́yìn ẹ yẹ kí n lọ rẹ kí n bọ̀ rẹ ẹ kí n lọ rẹ kí n bọ̀ rẹ ẹ̀yin náà ni wò lẹ́lòmíì tí wọ́n dàgbére ògùn fún ẹ̀yin náà ni bí bá sì dé wọ́n wàá ṣètò ọbẹ̀ fún yín ẹ fọkàn balẹ̀ wọ́n wàá fẹ́ sọnù fún yín. ẹ ṣeun ọ̀dà àbáwọn ọ̀dà àbáwọn. gbogbo ọ̀fẹ́ olúwa mi bọ̀ ẹ para máa dúró. gbogbo ọ̀fẹ́ o. ìràwé ìdájọ́ ọ̀lẹ̀ kó súnmọ́ ó yá báwọn lóòótọ́ ogun tá a fẹ́ lọ jà ogun abẹ́lé ni ṣùgbọ́n ẹ múra yín kólé nǹkan kan ò ní ṣe yín ẹ̀ní pẹ̀dé ẹ̀ní fọlágún ẹ̀ní fẹsẹ̀ kú. ṣùgbọ́n taratara ni kẹ́ẹ̀ fi jà nǹkan kan ò sì ní ṣe yín omi nìkan kì í nílẹ̀ nǹkan kan kì í sọ̀run omi kì í pẹ́ja lórí orí ata kì í wọ́ lọ. Balógun ìwọ láyàláyà ó wọnú ìlú mi wá bá mi òkú rẹ ni wọ́n dà padà sí. bẹ́ẹ̀ ni mo kú. tó bá lọ rògbò lẹ. ilẹ̀kùn ọ̀run ṣí kalẹ̀ kọ́kọ́rọ́ ayé ló sọnù o ẹ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí ì ní kankan kẹsẹkẹsẹ lórí kàtàkàtà bọ̀ èmi ní kàtàkàtà bá bá kẹsẹkẹsẹ wo ọ̀kọ̀ọ̀kan lẹ́kùn èmi ọtí dà. lákẹ́nu rẹ̀ jẹ́ wọ́n lọ fẹ́fẹ́ lẹ́lẹ́ ní ṣeré ọkọ láyọ̀ láyọ̀ ẹ̀ kò fi lẹ́lẹ́ ní ṣeré àgbọn tìyà tìyà mọ́nàmọ́nà kọ̀kọ̀ ní ṣùkú wa ní tí ọ̀pá bẹ́ẹ̀ ni kẹ̀ sọ̀rọ̀ gbọ́dọ̀ ṣùkú wẹlé tìmọ̀ rẹ̀ tẹ́lí sùrùsùrù báyìí láǹtọ̀ rẹ̀ sùrù bàràbàrà láǹtọ̀ náà bàrà ọjọ́ tàkìrẹ́ tìmọ̀ bá tẹ gbọ́jọ́ náà ló kọ̀ lọ́pàá ọkọ̀ èmi àìgbọ́ wòrowòro ajá lájà nkoro ẹnìkan gbọ́dọ̀ gbóhùn dùgbẹ̀dùgbẹ̀ lájà. iná mú ọ lónìí. ọkọ̀ balẹ̀ tábàrà bí oníwò ní ọkàn nípa bí ọ̀rọ̀ kìí bí tiẹ̀ bá ní ọba bá rè ò tó bẹ́ẹ̀ ojúmọ́mọ́ yẹlá adé afọ̀rọ̀ mi là bàràgàmọ̀ lòdì
tí a bá ń lọ tí wọ́n ní ọ̀gbìn pọ̀ wọ́n dá lóhùn ọbọ̀ tẹ̀sí. dáká inú ẹ Ògún o. èmi mọ̀ ni. ọmọ àkàbọ̀ lónìí gangan tó fọ́ ta fojú rí ju yìí ló dọ̀bẹ̀lẹ̀. irọ́ ló pa. mo fẹ́ wí fún ọpẹ́ lónìí gangan lórí ló sọ̀kalẹ̀ kúrò lọ́wọ́ rẹ̀. ó sírì má jiyàn láfàwọ́dà. ẹnikẹ́ni tó bá jiyàn ẹnu rẹ̀ ó fàyà. ewúrẹ́ tó bá fojú di fá. nínú àgbàrá jẹ̀rí o. ajá tó bá jẹ. tí a bá kú yóò yà ní gbòlúgi. tọwọ́ lẹ kú gbọdọ̀ wú kókó tó rọ́ lẹ́kúrọ̀ wú kókó. àdìyẹ́fẹ́ ara jàmájà. kí ọwọ́ lọ yá kí n bá láwọ́ lọ rẹ̀. mo fẹ́ fi kẹ́ ọlọ́run kẹ́ mo jẹ́ àti kìtọ́ mo fẹ́ dá mo jẹ́ àkìtọ́ mo tó tẹ̀ mo bá wọn ní àjò níbi tó ti bá bá kájà àti ayi ọmọ mi lẹ́bi òkú ayọ̀ ọmọ mi lẹ́bi òkú ayọ̀. mo wí bẹ́ẹ̀. ó ṣe bẹ́ẹ̀. a mo sọ bẹ́ẹ̀. gbogbo ìní ló kù. ó kárí. igi kọ́kọ́ kiri tó gbẹ́lẹ́ kọ́ gbọ́dọ̀ sábẹ́ àdó mẹ́ta làdó ayé ọ̀kọ́ fọ́ ọ̀kọ́ dùrù ọ̀kọ́ yọkú lọ́mọ ayé fi dẹ́bẹ̀lẹ́ kọ̀sùn mẹ́rin sọ́bọ̀rọ̀ ayé fẹ́ wọ̀ sọ́rọ̀ lónìí o. irọ́ ló gbọ́ tabakori ajá ruwe tabakori iroko agbẹ́bọ tabakori pẹ́tipẹ́tẹ́ a máa ga nínú igbó èyí ni òní. lónìí lọ́jọ́ ìdájọ́ kú ọ̀la nìyẹn wà pàrọ̀ ẹni lóbìnrin fi lọ sọ ògbó akílódé balẹ̀ kọ́ bá wọ àlọ́fọ́ lẹ́lẹ́ balẹ̀ kọ́ ṣùṣù balẹ̀ kọ́ yóò kẹ́ orílẹ̀ adẹ́gẹ́ o adé tutù àṣàlẹ̀ àṣàlẹ̀ ìlú tó bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ní sẹ́yìn lọ́rùn ọmọ ọ̀gbọ́dọ̀gbọ́dọ̀ orílẹ̀ ṣe bí pàdé o ibi rẹ̀ èyàn lọ́gbẹ́ mi rẹ̀ àgbàlẹ̀ ṣe bí pàdé o ibi rẹ̀ èyàn lọ́gbẹ́ mi rẹ̀ ìwọ ìrọ̀lọ́pàá ayé ẹ̀gbọ́n rẹ̀ láyé. ìjọ wẹ́ bá bí ti àdìde padà ń dọ̀bà bí ti àdìde padà abẹ́rẹ́ gbọ́dọ̀ gbọ́wọ́ egungun abo ìṣà gbọ́dọ̀ gbọ́dọ̀ ìṣà ọ̀tá mi yẹ bí kò yẹ kó kó máa wọ́n tó yẹ. àwọn ọmọ yẹn wọ̀ ní jíbà àwọn ọ̀rẹ́ tọ̀ wọ́n àwọn ọmọ náà pè fá àwọn olùyìnbá lókùtà kó sọ̀dẹ̀rà àwọn ìtọ̀ lókùtà pè yá mẹ́sàn-án ṣá. ìwọ náà bíbí la bí gbá ẹgbẹ́ láyọ̀ bí gbá bíbí la bọ̀ sàn ọ̀sán láyọ̀ bí ẹ̀wọ̀ bíbí la bẹ̀ ẹ̀wọ̀ yà mí sọ̀rọ̀ mọ̀lẹ́yà wọ́n gbé lórí kiri ẹsẹ̀. ó lọ. májá rẹ̀ bá pọ́kọ́ ọdún láyé ẹ̀rọ ògùn èmi kékeré àdó oníṣẹ́. ọ̀nà mi ká kí ní ìwọ náà. ọ̀tọ̀ délé gbé yín. ẹni bó lè dájú mọ́ mú nǹkan jáde. ẹ̀yin kí ló ṣe gúdúgúdú ni wà àwọn àfipàgbà kan kú túra lẹ̀. bẹ́ẹ̀ ni ó lè ṣe kankan fún wa. alábàtà alábàtà ẹni gbani wà kọkànlá rẹ lọ bí tẹtẹrẹ ní bá dẹrù kálẹ̀ orí ara ẹ ní ó kọ lè tẹ. ẹ wọ àìbádé lórí igun kápágún àìgbéjìgbàlẹ̀kẹ̀ lọ́rùn àkàlà kápákàlà àìbá ṣẹkẹṣẹkẹ lọ́sẹ̀ òdìdẹrẹ kápò dídẹrẹ àwa ti dúdú o bẹ́ẹ̀ láti dàkàlà àwa sì ti do dídẹrẹ ikú wa ìṣòní àfọlá àfọlá. ọjọ́ gbẹ́ni sọ kọ́gbó náà ń gbọ́ àwọn okùnkùn àwọn aláǹgbọ̀n ṣẹ̀kẹ̀rẹ̀ ọkọ̀ tuntun ọgbọ́dọ̀ kọ́ sí okùn àjà tó kọ́ ọgbọ́dọ̀ kọ́ ọmọ rẹ̀ ó di ilé ní orò ó di ilé ikú lẹ́wà yóò gbẹ́gẹ́dẹ́ ilẹ̀ ilẹ̀. ìdí tí mo jí mo bá gbẹ inú gbẹgbẹgbẹ fẹyìn lẹnu kékèké ìdí tí mo jí mo bẹ fò làbàtà níbi wọn gbé fìwọ olùwọ gbọgbọgbọ ìgbà irin tí fẹyìn lẹnu kékèké ó yẹ wọn máa fẹyìn lẹnu kékèké ìgbà ìfọ̀ tí fìwọ olùwọ ó yẹ wọn fìwọ olùwọ gbọgbọgbọ bẹ́ẹ̀ wọ́n bá jí akétì ẹ̀ bẹ́ẹ̀. tàbá ni ọmọ náà kìdìgbà lánàá odò a máa gbọ́dọ̀ lọ ayẹyẹ ní bá náà yọ lóko mi. bẹ́ẹ̀ ni sẹ́rù ó jẹ́ ìlú kó kájọ fi káyàwó ẹ̀ ìwà kẹlẹ́ ní má torí mi kẹ́ àjà ló ní má torí mi jà ọkọ ló ní má fọ̀rọ̀ kọ̀rọ̀kọ̀rọ̀ kan lọ́rùn akẹ́ ni ọ̀gbọ́n ní ilẹ̀ ilẹ̀
Ayé kú á. Bọ́tọ̀! Ajá fún ọ. Kú! Àtúnkún ẹ lọ́nà o. Kú rẹ̀. Ẹni ọmọ tàbí ọdún. Bóyá òwú kí ó ṣe òwú kó ṣe tó ẹran ògún lajá máa jẹ́. Ẹ tí ì rí nǹkan kan. Wọ́n mọ̀ pa ẹ́ méjì mẹ́ta mẹ́rin. Bílẹ̀ bá lanu agbé nǹkan mi, ilé ó lanu bí omi wáyé. Wọ́n láti sọ̀rọ̀ ní ṣẹ́wọ́n lóde ojú ó. Ajá mi ò gbèjì ni mo jà lẹ́kàn. Ẹja kẹ́gbà kì í pẹ́ kù, òkú kọ̀kú kì í pàkàlà. Èdìdì kì í dalẹ́kàn lójó. Oṣù ọdọ́ ní porí èmi níbi. Ògiri àlàpà kọ́ máa wọ́lù wọn pa. Kọ́giri àlàpà máa wọ́lù wọn pa. Èèwọ̀ ti bí mo dúró ikú ọ̀gbọ́dọ̀ palẹ̀ ilẹ̀ ní ọ̀tẹ̀. Ògbólógbò àjẹ́ ọ̀gbọ́dọ̀ mú mi ọ̀rọ̀ bí ìbàjẹ́ àti ṣe ní dọ́yà ayọ̀ àtọ̀lẹ̀ tọ́lẹ̀ ń tàná. Àmì kan èrè. Iná ni fi mú wálé. Ilẹ̀! Ilẹ̀! Ọ̀run ló lọ rèé lajú sí báwọn ìwọ tiẹ̀ ti á jẹ́rí. Ẹ̀yin ọmọ ẹ gbọ́dọ̀ jẹ́ wọn lọ o wọn ò gbọ́dọ̀ lọ. Owó Adéwùmí wọn ò mẹ́pọ̀ tún lè nífẹ̀ẹ́ mi sí ju ti àtẹ̀yìnwá lọ kódà irú rẹ̀ ó sàn wọ́n láàrin òyìnbó. Ìwọ ni ẹyin jù mí, ìwọ ni àyànfẹ́ mi, ìwọ ṣojú kí ojú méjèèjì rẹ ó fọ́ kó kúrò ní ẹyọ kan àyànfẹ́ mi ni ó sì máa jẹ́ kí n. Kódà sí. Kò yé mi. Wo Adéwùmí mo ti sọ fún bàbá rẹ pé kó bá mi sọ fún bàbá láàfin pé kó tètè ṣe ètò ìgbéyàwó wa ní kíákíá. Bẹ́ẹ̀ ni kódà ara tèmi gan-an ti wà lọ́nà ọkàn mi ti wà lọ́dẹ̀dẹ̀. Olúwa mi ló nílẹ̀ mọ́lẹ̀mọ́. Gẹ̀rẹ̀ ọ̀rọ̀ ń súnmọ́ lébọ̀ òṣùpá mẹ́ta òní á ti mọ̀ pé tọkọtaya wọ́n ti wà lẹ́ẹ̀dí ara wọn. Olódùmarè yóò fún àṣẹ o. Àṣẹ o. Olódùmarè yóò fún àṣẹ. Kábíyèsí o. Bẹ́ẹ̀ni ò bá gbọ́ ẹ̀ṣẹ̀ nínú mi kò ní kọsẹ̀. Kábíyèsí. Ṣé ẹ rí ìgbéyàwó tí ń bẹ wájú wa? Ẹ̀yin lẹ́ẹ̀rọ aṣọ mi. Ẹ tún wá ra ti gbogbo àwọn ọ̀rẹ́ mi pátá. Bàbá rí nǹkan ẹ̀yin ìbálógun àbó rí nǹkan afẹ́fẹ́ yẹ̀yẹ́ obìnrin tún bẹ̀rẹ̀ nù. Olórí bẹ́ẹ̀ tí ẹ rí mo jẹ́rìí ẹ̀ ṣe talásọdé orí adé ògbé gbogbo èrè orí adé ògbé èrè o ẹ̀yin wá wò ó mo fẹ́ kẹ́ wá jẹ́ kí gbogbo òlùwò mọ̀. Ẹ kéde fún gbogbo aráyé kí wọ́n gbọ́ wípé ọmọ ìmí Adétúnjí Adégbìtẹ́ àtọmọ Balógun àwọn méjèèjì ni wọ́n ṣègbéyàwó gbogbo ayé sì gbọ́dọ̀ gbọ́ ọ̀run sì gbọ́dọ̀ mọ̀. Ẹ ṣeun ẹ ṣeun. Àṣẹ ti gun báwọn ojú ó sì kò láyọ̀. Aṣọ tẹ́ ẹ lẹ́ra ẹ fi yín òun lẹ̀ mi ti sọ fólófì mi. Mo ti ní ó ká sọ wá tí ó kárí gbogbo ilé. Ẹ bá wá kó dé tó bá wù yín ní kẹ́ ẹ mú bẹ́ẹ̀. Balógun mi yóò dà fún ọ ọjọ́ àpò láyọ̀. Bó ṣe dáa náà nù bó ṣe dáa náà nù báwọn bàbá mi ṣe ń ṣe náà. Wo ìwọ nífẹ̀ẹ́ nú ẹ̀ palẹ̀ ni. Ló ní bí àjàkárà. Ẹ wá ẹ̀yin ọ̀rẹ́ mi ṣé iná tẹ̀ tí mo ra sílẹ̀ ń pa ìgbéyàwó ọmọ àtọmọ Balógun. Ìtẹ̀tẹ̀ ìṣọ̀tẹ́ ní káwọ̀ ọ̀dọ́ra tó kókó mi ò tí tó ká. Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́ mi Àdìgún mo bá dúpẹ́ torí ọ̀pọ̀lọpọ̀ lórí burúkú obìnrin ní tó ṣẹlẹ̀ sádìgún ni ó ṣẹlẹ̀ sí ká tó wí ká tó bojú wò yóò ti fẹsẹ̀ fẹ́ Àdìgún mo bá dúpẹ́. Adéwùmí ò ti tó bẹ́ẹ̀ láti má fi Àdìgún nítorí iṣẹ́ bàbá rẹ̀ ní Balógun àtọmọ rẹ̀ lọ jẹ́ tó fi gbàdé àgbákò. Ẹ̀yin ọ̀rẹ́ mi mo ṣetán láti fọmọ Ìyálóde. Ọmọ Ìyálóde kọ́ ọmọ jagunjagun ló lọ fẹ́ ìrẹ̀lẹ́ o. Ọmọ Ìyálóde. Ẹ ká sọ arẹwà ìlú Ayédè ni mò ń lọ Akílábí lórúkọ mi àjòjì sí ní mí ní ìlú yìí ẹ jọ wọ́n ní tòsí bíbá iná ló wà. Ìlú Ayédè. Bẹ́ẹ̀ ni àjòjì ní ìlú. Ṣẹ́rí àbá tí ẹ̀kọ́ níwájú ní ibẹ̀ ni wọ́n ń pè ní Abalagbàgbọ́ ibẹ̀ ni bàbá mi ti jẹ ọba. Sáàkì o. Ẹ dìde nílẹ̀ dìde nílẹ̀. Ìgbà tí ẹ̀ ń wò lọ́ọ̀kan yìí ibẹ̀ ni ìlú Ayédè wà.
ó dà ṣé gan. lórí ìwé ẹgbẹ́ mi ìgbà tí mo ti ń rójú ẹ̀ la mọ bó ṣe ń ṣe mí mọ́ ọgbìn yẹn ló ó ìfẹ́ rẹ wà lọ́kàn mi gidigidi. àkàrà mi ṣorí bí ó ṣe ń ṣe mí ló ṣe ń ṣe ọ́. bí ti bó o. ìfẹ́ yẹn kà sí mi lọ́kàn tó bẹ́ẹ̀ jẹ́ tí òun kò kún ojú mi mọ́ ní àṣálẹ́ ojoojúmọ́ ni ìjì ìfẹ́ rẹ̀ ń pa mí ṣùgbọ́n. ṣùgbọ́n bí ti bó o. aṣọ kò bọ́ mọ́yẹ ti rìn wọjà èmi pẹ̀lú ọmọ balógun ìlú wa ti dọ́jọ́ ìgbéyàwó sọ́run. síbẹ̀síbẹ̀ náà wàá bá mi rò ó pọ̀ ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ rẹ̀. akínlábí yóò ti tọ́ mi rò pé ìfẹ́ mi pa ọdún ọtí inú sì ló máa rò. rò dáadáa o ó pọ̀ ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ rẹ̀ o. okùn ẹ̀mí rẹ̀ bíi tìbò àní wọn lọ máa rò ó. má jẹ́ kó wá pẹ́ o. àdéhùn mi ọmọ ọba ìyá mi èmi ní í ṣe ọ ṣé ọmọ ọgbà mo ti jòkó láàrin tí mò ń wù ẹ́ ó jọ mí lójú láàrin ọjọ́ mẹ́ta ìṣe ló ń ṣe gbọ́nkú kiri inú ààfin mo dẹ̀ rí ẹ ṣe ló ń ká gbọ́ èmi ní í ṣe ọ. ìyá mi mo ti wà láàrin àgbàmìfẹ́ Akínlábí kódà ọkàn mi ti ṣípò lára Àdìgún tán pátápátá. kò burú ọ̀rọ̀ yẹn kúkú yé mi ìṣe ní kan mi lómi inú báwo ni ọmọ odindi ọmọ ọba máa ṣe fẹ́ ọmọ olójú kan wá sáàfin ó yé mi náà. ìyá mi mo mọ̀ wípé kọ́kọ́rọ́ tí ń ṣí orí kábíyèsí tí ó sì ń tì ọwọ́ yín ni ó wà. ìyá mi ẹ bá mi bá kábíyèsí sọ̀rọ̀. adéwòye ọ̀rọ̀ yẹn kúkú yé mi kò ń ṣe àti bá kábíyèsí nǹkan sọ̀rọ̀ ní kókó bí kò ṣe nígbà tí kábíyèsí ń gbọ́ torí pé ọmọ tí ń bẹ láàrin kábíyèsí àti balógun. ìyá mi mo tún mọ̀ wípé ṣe mọ̀ wípé kábíyèsí kì í fẹ́ kí ohunkóhun ṣe mí bóyá kí ẹ bá mi sọ fún wọn wípé mo sọ wípé wọn ò para mi ni tí wọn kò bá gbà. èèwọ̀ adéhùn gbága ó ṣèwọ̀ irú rẹ̀ ò ní ṣẹlẹ̀ láàfin dákun dìde mi dìde sórí ibi tó sọ̀rọ̀ dé ó ti yé mi sórí ìfẹ́ rẹ̀ wà á rí gbà lódìdí ẹ̀rù nígbà nígbà kábíyèsí sọ̀rọ̀. wàhálà abúlé ti pọ̀ jù irú ẹ̀ kọ́ sáàkì o. dákun sóòrè tí mo rí èmi náà rí dákun ṣé yóò fẹ́ ni àbí bo ni yóò fi Àdìgún ọmọ balógun sí. àmọ̀ràn bí ní Ọ̀yọ́ oréyàn ó ru apẹ̀rẹ̀ lérí òun béèrè pé sóko ló lọ ní àbúdò ṣé wo mọ̀ pé dájúdájú Adéwùmí ti kọjú ọmọ balógun sórun alẹ́ nù. wàhálà ni Adéhùn dá sílẹ̀ bọ̀ yìí o ọjọ́ ìgbéyàwó máa kò ṣùpá kan báyìí. bá a ṣe rí ni òpó dákun ọ̀rẹ́ mi ìyá mi ti ń retí mi ni ó sì ti bá ń romọ̀ la fẹ́lifẹ́li dákun jẹ́ ìlú ọdún bí a kọ̀rọ̀ lọ́rọ̀ lẹ̀ ó ga o. ayé àtẹ́ni rẹ̀ sọ́dẹ̀ fún aya mi àlè o tó bá ọmọ ọba rere sáàkì o sáàkì o. ẹ̀yà kí ló dé. Adéwùmí èmi mà ní Àdìgún ọkọ àfẹ́sọ́nà rẹ̀. pẹ̀lẹ́ o ṣé mo sọ fún wọn wípé ojú mi fọ́ ni àbí mo lẹ̀ nǹkan mójú wo ọkọ̀ tí ó ti lọ ni ò ṣẹ́wọ́ sí ìfẹ́ rẹ ti kúrò lọ́kàn mi kódà ó ti dàbí ìgbọ̀nsẹ̀ lójú mi. Adéwùmí kí ló fa rèsì yìí ṣé mi àti ẹni jẹ́ ti tẹ́lẹ̀ ni. mi ò bá ọjà o ohun tí mo mọ̀ ni wípé n kò nífẹ̀ẹ́ rẹ̀ kan ló bá gbà. Adéwùmí má má gbàgbé pé ètò ìgbéyàwó wa ó ti kù sí dẹ̀dẹ̀. Elédùà kò ní jẹ́ èmi pẹ̀lú ìwọ olójú kan orí mi kọ̀. ọ̀rọ̀ burúkú mo lè bú ara. Adéwùmí ṣé mi lójú kan lẹ́nu rẹ. bẹ́ẹ̀ ni kò sì sí ohun tí wọ́n pẹ̀lú bàbá rẹ̀ lè ṣe sí i. ọmọ ọba. tó bá tún pè mí ó gbin náà ni. ẹrú ọba. balógun
kò ní dáa fún èmi lẹ́nu balógun kò ní dáa fún yín orí ẹ̀ burú. olúwa ni ẹni tó wà lẹ sùúrù ni láàbì ṣe bóyá ká fúngbà tí kò fi wù àbí ọ̀rọ̀ ń pọ̀ kó lè sọ ọ̀rọ̀ fáwọn sùúrù. kódà sí kí mo ń fọn kó ṣe mí. báwo. Ese. Lábẹ́bẹ́ lábẹ́bẹ́ dáhùn síra. mo ń bọ̀ àyìnlá mo ń bọ̀ mo ní kí ká ṣe gbogbo ẹ̀kọ́ mọ́ kọ́mọ́. dáhùn. bàbá ṣe gbogbo ẹ̀ lẹ́sẹ̀ yìí ò ní bínú ni mo ṣe àwọn ọ̀rọ̀ kan ní ilé ni ó jẹ́ mọ̀ pé àwọn ẹran wa nínú ìlú yìí àgídí wọn pọ̀ jù. báyìí wá àyìnlá ṣé ibi ẹlẹ́mu tá a sọ pé a fẹ́ lọ tá a sọ lálẹ́ àná pé a máa jí sílé ẹlẹ́mu lẹ́ni ṣé bẹ́ẹ̀ là ń lọ. ilé ẹlẹ́mu bíi ti báwo àná lọ sọ́dọ̀ ọ̀rẹ́ wa. ọ̀rẹ́ wa ọmọ balógun ẹ kí ló fẹ́ lọ ṣe lọ́dọ̀ àdìgún ṣé o mọ̀ pé o tó ń ṣe àdìgún fún èèwà yìí òun tó ń ṣe àdìgún n kò bẹ́lẹ̀ kó ṣọ̀tá mi. ó ń ronú ni. kí ló tún ṣẹlẹ̀. ikọ́ burúkú ṣe àdìgún lọ́wọ́ báyìí lẹ́sẹ̀ yìí ó sì ń lù ní. ṣé o gbà pé kábíyèsí sọ pé òun ò fún àdìgún ní ọmọ mọ́. ṣé máa parọ́ fún ẹ ní. kábíyèsí fún yàwó mọ́. ikọ́ mú ẹ̀dì báyìí kọ́sọ́ sínú omi amárùnú yẹn la fẹ́ lọ bá ní. tó jẹ́ pé tí bùnbà fà kára wọn àtẹlẹ àwọn méjì. ìgbìn karahun wọ́n ti yẹ̀gbìn kúrò ní karahun ìgbìn tí wà lọ́tọ̀ karahun tí wà lọ́tọ̀. ó ti yé mi lábẹ́bẹ́ a lè lọ́mọ já máa lọ di ẹmu. yẹn ló máa sọ ọ̀rọ̀ obìnrin ló wá mú báyìí. ṣé o ti kó dání. ẹ wà lẹ ọ̀rọ̀ obìnrin bílẹ̀ tílẹ̀ tí ṣú yìí ọ̀lẹ́ nílẹ̀ tí ṣú obìnrin. ìlú òní tóbi kápá òru ọmọ ká bàbá sẹ́wà pẹ́ gbọ́ gbogbo ohun tí ń lọ láàrin ìlú ni lọ́tẹ̀ yìí. balógun àṣàmọ̀yé fẹ́ jọjú orí mi lọ ẹ̀yìn làwọn mi báyìí ní bàtà ké lójú fẹ́ èmi ló ṣẹlẹ̀ gan. tọmọ yín lóhùn ò lè fọmọ mi mọ pé olójú kan. babalógun adéhùnmí ọmọ mi ṣé bóun ló ládégún tó bá sì ládé ògùn mọ kí lè á fẹsẹ̀ sí i. ṣé dandan ni kẹ wá fà lókun lẹ́sẹ̀ mi. lẹ́nu rẹ olórí. ọyìn ojú mi ò fọ́ ojú kan ló wá yẹ ọmọ mi ẹ dákun ẹ ṣe ni. olórí dá lébi tó dé o èmi ni mo ṣe ọgàn ṣé dandan ni kọ́ ọmọ ọ̀dá sọ̀rọ̀ wa ni n ò nífẹ̀ẹ́ sí o fi mí lẹ̀ pẹ̀lú ìpinnu mi ọlẹ́ni tó lu pósí mọ́bi tí gbòkú rẹ lọ ṣé tèmi ò yé mi ní òkúra rẹ sọ̀hún wà yìí balógun wá ṣe sùúrù sọrí ọ̀rọ̀ àwọn ọmọ yìí gbogbo náà la mú àwọn ọmọ sí i pé gbogbo nǹkan tí wọ́n bá ti tọ́ka sí báyìí pa wọn fẹ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà ó di dandan ká máa bá wọn fẹ́ jẹ́ ká fi wọ́n lẹ̀ ká wàá sọ̀rọ̀ tiwa gẹ́gẹ́ bí àgbà lò gbogbo nǹkan kí nǹkan tó bá ti fẹ́ ìwọ sọ fún mi èmi ò mọ̀ ṣe yóò fún ọ lọ́rọ̀ tí wọ́n jẹ́ ká fi wọ́n lẹ̀ kí wọ́n fẹ́fẹ́ ni wọn. dájúdájú àjọmọ ẹ̀yin àtolórí ní ọ̀rọ̀ tẹ́ ń bá mi sọ yìí. adé. ó yẹ wù mí. ṣe báyìí lójú adé tá a fi ń jobi lọ́jọ́ ẹ̀dẹ́ lẹ́nu yín. balógun
oyè wù mí ìwọ lánàá gbàgà òpó orí adé ló kọ alábùkù ni ọ èé ṣèyàn wò mí ṣé ó wá yẹ kí n lajú mi sílẹ̀ kọ́mọ mi ó rè é má fọ́jú wálé kó ike ìsọkan. tó sì jẹ́ pé inú hílà lílo ojú rẹ tó jọba lé lórí ogun tó bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ lọ́mọ mi ti dolójú kan sọ̀rọ̀ wa padà dìbáhùn àbí bẹ́ẹ̀ kọ́. gbogbo ohun tí ń jọ yín lójú ẹ mọ̀ pé ìfúnra yín gan ẹ̀ ríran lójú méjèèjì ìhòòhò ayé lẹ́wà tẹ́ ẹ bá pẹ́ ká ẹ tó rí ìpinnu yín padà lórí ọ̀rọ̀ ọ̀hún èmi mo sọ bẹ́ẹ̀ fún yín ilẹ̀ ó ti díjò mọ́ yín lẹ́sẹ̀. oyè wù mí orórí adé fín ẹni bá fojú jọ bàbá ìyàwó wò wò ni. Adigun sórí nítorí èmi àti Alábí orí wa nítorí nǹkan méjì torí ìnáwó ìní àti ìfilé pọtí àti bọ̀nà rókà àti ìraṣọ àti ìra bàtà ààrẹ ti pé ọjọ́ ìgbéyàwó kí gbogbo ẹ̀kọ́ má dùn ká bá ṣe dọ́gba ohun tó bá ṣẹlẹ̀ lẹ́sẹ̀ òun ló ní àkọmọ̀ báyìí sáṣe máa ṣe ètò ìgbéyàwó tí ó wà lọ́wọ́. má dá lóhùn o wọn ò ṣèkan rí lé wọn rárá. bẹ́ẹ̀ ni. Alábí wọ́n ṣe kan lérè lè wá rí. bẹ́ẹ̀ ni. ilé tiwa wọ́n ṣe kan rí bẹ́ẹ̀ ẹgbẹ̀nu rẹ̀ tó ṣe ní bẹ́ẹ̀ pẹ̀lẹ́ tó fọ́ àyà yìí ẹ wù mí kí n mú ẹ wá bí o ẹlẹ́dàá mi kí èsì wọn lọ́kọ̀ ìtẹ̀lé mi. ó dà. wo bí. ẹ wá níbi tó ń bínú ṣé àṣọ fún ni ṣé bá aṣọ fún ẹ gbọ́ ni. ọ̀rọ̀ náà dùn. ẹ o máa tó kéètì rẹ̀ ké tó bá yẹ o máa ké dáadáa. orí egúngún làgbé ti mọ̀dọ́dọ́ ẹnu ìyàwó lábẹ́ ti lè fún ọkọ kásá. Déomi wá mo fẹ́ rí ọ. mo wí pé o ti wọ́wọ́ rẹ̀ èmi ló pa á pọ̀. èwo lè bọ́ ara. Déomi èmi ọkọ rẹ mà ní Adigun. lọ́nà ṣé o mẹ́ni tó ń sọ̀rọ̀ ni Adigun náà ọmọ bàbá Balógun kódà ọ̀rọ̀ ń pọ̀. sọlọ ebú ìwọ ọmọkùnrin ni ṣé mo ti ní kó má máa dàyàwó mi láàmú mọ́ pẹ̀lú ojú burúkú kan ẹ̀kan tó ń gbé kiri inú abúlé yìí àwọn fẹ́ ṣòfò ni. èmi ò mọ sùn dàgídàgí tó sọ̀rọ̀. lẹ́nu ẹ̀ ó tiẹ̀ dá. ìwọ lójú kan yìí. ó tiẹ̀ dá sórí wọ. ìwọ yìí. wọ́n jẹ́wọ́ fún ẹ pé ọmọ akínní mi. kí ló ṣe. ọmọ bá. Adigun mi ìmọ̀ gbà tó gbà bọ́ lọ́nà Adigun. Olúwa mi Adigun ti dára ojú pọ̀ ọmọ bá. ẹ ṣe kí lẹ ti ṣe. bí bá ti ń lọ bá rí Akílábí àti Adéwùnmí ọmọọba wọ́n ti ń bọ̀ àdédé ní Akílábí múnú bí mi bá gbàgbọ́ lọ́wọ́ Kúdàísì bá ní kí n yìnbọn fún bá ìbọn padé òun mi bàbá mi. Olúwa ó ti kú Akílábí lábẹ́ yìnbọn mọ́ o àbí pa ọ́ lára ọmọọba àbí ìwọ̀ ló pa Kúdé. ó ti kú báyìí. ó kú yányán ni o ó mẹ́yìn lélẹ̀ ni o Akílábí náà bẹ́ yìnbọn lu o. nǹkan líle lélẹ́yìí. èyí burú kò pa Kúdé o ikú pa ni o. Olúwa mi ìránṣẹ́ ọba ló ń bọ̀ yìí o. ká gbá o kábíyèsí ní Adigun máa tẹ̀lé ìjọ láti. bàbá mi. mọ̀mù lọ́dẹ yóò rìn fún rẹ̀ mọ̀mù lọ́dẹ yóò rìn fún rẹ̀ ẹ tẹ̀lé wọn. Olúwa mi sọ ni o ṣe tẹ̀lé wọn. Bàbá Adigun náà máa mú lọ. wọn lè fi ṣe nǹkan kan ilé tẹ ẹ dálẹ ilé. mo sọ fún un ló ti máa ń bínú pọ̀ mo sọ fún pé ṣe sùúrù pẹ̀lú ẹ tá a rí bóyá ọ̀rẹ́ rẹ̀ ni bóyá ó dà ní ó gbàgbọ́.
gbogbo olùgbàgbọ́ olóyìn ìlú kọ́ mi. kàyéfì ńlá ṣé pé Àdìgún lè pàdé Wùnmí ládùúgbò gbogbo ìfẹ́ tó ní síra wọn lótìtọ́ la mọ̀ pé nǹkan tádé Wùnmí ṣe ò dáa ṣùgbọ́n kí ni dákun bó bá ṣèwọ ní sọ lè gbárù ẹ̀ èmi tó ń wo ìbọn bá fi irú ẹ̀dán mi òun ò lè gbà ta ni wọ́n nà tara ò ní ta. ní kó má tara ara àtàjù ni ò dáa ó dáa nísìn àtìgbéyàwó àti kan mi ṣé kò tán. ìtẹ̀mí sáàmọ̀ ni pé balógun ò ní mọ̀ wòran kán pọ̀ ọmọ òun kò lè ṣeé ṣe. láyéláyé ẹni tó bá ti pààyàn ó di dandan kán pọ̀ òun náà ó ti wà látayébáyé. pé gbogbo ẹnu rẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ ayé jọ̀ọ̀nù sórí balógun kò lè gbà kírun nǹkan bá ń kó ṣẹlẹ̀ lábàwá ìkan sì mú jẹgbé torí mi ò tiẹ̀ wá sí wa mẹ́yìn ẹni tó wà báyìí bí ti balógun ló ń ṣe ni òbí tọba ni kò yé mọ́ rárá. ẹ̀yin ọba náà mo wà. eré rẹ burú torí pé kí ni bẹ́ẹ̀rì rẹ bá pé ni òní mọ̀ sọ kálàkálà nígboro ẹnu ọ̀rọ̀ játijàti ló ń bòde lẹ́nu rẹ o torí bó bá ṣèwọ náà ni òní gbàrú ẹ̀ kí ló ń sọ ń gboro ẹnu tí ó dùn kó bọ́lẹ̀ ń bẹ̀ kó sinmi agbájá. ẹ̀yin ìlú alábàgún ẹ ti pè ẹ ti rí yóò wá jẹ́ yín lókòdòrò wàyí ẹ ti pè ẹ ti rí òfò ẹjọ́ ìbànújẹ́ àdánù yóò máa jẹ yín níhò gbogbo lẹ̀tẹ́ ẹ bá ti tẹ̀ yóò máa mú ooru mọ́ yín lẹ́sẹ̀ àrùn ńláńlá yóò máa wọlé tọ̀ yín ẹgbẹ̀je ìlẹ̀kẹ̀ abìrábìgbà yìí ò má sọ̀tún sòsì má ìlẹ̀kẹ̀ ní sọ̀tún sòsì gbogbo bí pátápátá yóò máa wọlé tọ̀ yín wá. ẹ̀yin aṣọ ẹyẹ àjẹ́ ẹ máa wá lọ́rọ́ korokoro lájà wọn ẹ máa ró korokoro ń bẹ̀ torí worowóró abọ́lẹ̀bọ́ra àdíngbọ́ tó ìtoko wálé àjà ló lóòsà tọ̀ lẹ́yìn má kú woro má sùn worowóró jìnwìnì láwo lóòsà lẹ̀ ikú kó máa jẹ́ wọn níhò ńbẹ̀hún àrùn kó máa jẹ́ wọn níhò ńbẹ̀hún rúdurùdu kó máa jẹ́ wọn níhò ńbẹ̀hún àwọn àjàkálẹ̀ àrùn kó máa jẹ́ wọn níhò níbẹ̀hún gbogbo ohun tí wọ́n bá dáwọ́lé ńbẹ̀hún ẹ̀fúrú gbẹdẹ ẹ̀fúrú gbàdà eru nìkan máa bá lọ ẹ̀fúrú gbẹdẹ ẹ̀fúrú gbàdà eru nìkan máa bá lọ gbogbo ṣẹ́ tí wọ́n bá dáwọ́lé ẹ̀fúrú gbàdà ikú nìkan yọrí sí gbogbo ibikíbi tí wọ́n bá tẹ̀lé sí dúdúrúdú rádaràdà kó máa wọlé bá wọn ń bẹ̀ wọn òfò àdánù òjijì kó máa wọlé tàn wọ́n lọ. ẹ ṣeun ẹ̀yin ìyá mi ẹ ṣeun mo dúpẹ́ o ẹ ṣe mo dúpẹ́ o. Àdìó ṣé o rí pé nǹkan ọkọ tèmi yọjú tirẹ̀ lọ lásìkò yìí ni. ẹ ó yóò rí bẹ́ẹ̀ tó mọ̀ pé oògùn tí bàbá tiẹ̀ fún wọn tí nǹkan kò tiẹ̀ fi yọ bàbá tèmi ò rí fèmí. tó rí pé olórí ni àwọn ní ìdílé tiwa. ẹ dákun kí wàá là wá. olórí burúkú ni. kò sì ní dáa fún un. dáa fún wọn náà ìwọ àti bàbá rẹ àti olórí ẹbí yín àti gbogbo gbajúmọ̀ lé yín àti gbogbo wèrè tẹ kó sí agboolé yín. ọ̀rọ̀ yìí àbí mi wo bó bá sì ṣe wọ́n rọ̀ wọ́n sì fọ́jú. kí ló ṣe. àbúrò ẹ̀ wá burú ni. kí ni. ìyá mi ẹ mọ ìyá sáńtì tó wà ní ìsàlẹ̀ ọ̀rọ̀ ìyàwó ẹ kú kalẹ̀. ẹ kú jókòó ìyàwó kalẹ̀ yà wá. ẹ kú mo mọ̀ rí ṣé ò sí o. ìyá wa ó sí o ìyá wa wàhálà gidi wà nínú ìlú o torí rògbòdìyàn tó wá ń ṣẹlẹ̀ nínú ìlú wa ẹ̀ ló jẹ́ káwọ ọ̀dọ́ ká kóra wa jọ tá a fi wá fi tó yín létí omi inú ìlú yìí kò tòrò mọ́ rárá o ẹ wò ó ti wá tojú sú wa ìlú ti dojú kejì ìlú ti dàrú.
bẹ́ẹ̀ ni ìyá wa bá a ṣe ń bọ̀ báyìí ṣàdédé lọ́nà òkú wọn tẹ́ wọn lẹ̀ rẹ́rẹ́ báyìí ìyá wa ó sún ẹ̀dá kan bá wa wá nǹkan ṣe sí o. ìyá wa kékeré nìyí o àwọn méjì náà para wọn sọ́nà òkú ní ìsìn wọ́n sì lágbóhùn wà lọ́jà kórè ọmọ tuntun wọ́ ìyá wa ẹ̀dá kan bá wa wá nǹkan ṣe sí. ẹ wo ìyá wa ìtàtórí ẹ̀wà òjò bá ń lọ. tó ṣé pé ìlú yìí ó ti wá gbóná jẹjẹ tó yùn. ìyá mi ọ̀rọ̀ mà ti kọjá gbogbo nǹkan tẹ̀ ń sọ gbogbo ìlú ti dàrú. ẹ̀yin aráàlẹ̀ ẹ má mọ̀ wà níran nínú ìlú yìí ó mọ̀ ṣe lórí alára kò mọ̀ burú báyìí ajérò mọ̀ ṣe tiẹ̀ kò mọ̀ dọ̀ràn báyìí ẹ má mọ̀ jó bàjẹ́ lórí tiwa ibo là á bá yàrá já báyìí kódà mo kí ẹgbẹ́ ọmọ ṣe yóò dáa fún yín àṣẹ àṣẹ a sì ní wáyé tì àṣẹ ìyàwó ìlú yìí ẹ fọwọ́ páwọ́ ẹ fèrè kìjọbi àṣẹ sáré ṣètèmí náà dé ẹ mọ̀ pé mo sọ fún yín pé mo sì lé bí mo ṣe wá dé yìí nísìn èmi náà wàá tètè mú ẹsẹ̀ mi kó le wọn ò yájú lé gbogbo olóyè àmọ́ bá ṣe ṣe pẹ̀lú kábíyèsí àti bí a ó ṣe ṣe pẹ̀lú balógun gbogbo ẹ̀ ó sì tùbà yóò tù sí. mo mọ̀ páwọn aráàlẹ̀ wọ́n ti mí lẹ́yìn wọ́n sì gbóhùn mi sàṣẹ bí ó ṣe nínú iṣẹ́ ti gbọ́ ẹ máa lọ. ẹ ṣe ìyàwó ẹ pẹ́ fún wa ẹ pẹ́ fún wa ẹ ṣe adúpẹ́ o. ẹ ká pẹ́ kí ìyá tiẹ̀ o. ó dá ìyàwó wọn kọ́ o. ìyá mi ẹ wo nígbà tẹ́ ẹ lọ ọ̀rọ̀ ti burú ju gbogbo tó tẹ̀ ń sọ lọ o mo sì ní kẹ́ ẹ sinmi kẹ́ ẹ dé báyìí kí wọ́n á ṣàlàyé ogun ọ̀rọ̀ fún yín ọ̀rọ̀ ti burú gan. àwọn aráàlú yóò wá wọ́n yà wá. èmi alẹ́ rà wọ̀ sun alẹ́ kúnnú gbá gbogbo ọ̀yẹ́ mi ò lé fàfà àwọ̀dò bẹ́ẹ̀rín bá fún ọ láfọ̀jù omi àsápá lórí wo bó fèsù lẹ̀bẹ̀ mi ń wò ní gbọ́ bó fo Olódùmarè bẹ̀ mi ń wò ní gbà èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ ọkọ wọn ti fẹnu sọlẹ̀ náà eyín rẹ̀ ti wọ́ àdá wọn ti dá méjì okùnbi tí wọn gbé gbà. balógun akin ní olójú akin ẹni tó bá wá ní ti balógun báwo á jẹ́ wípé onítọ̀hún ti gúnyán nílé ayé ó fẹ́ lọ gbọ́bẹ̀ lọ́rùn ó ní sùúrù ni o tó gbé tá a bá ní ká wo gbogbo bí gbogbo ẹ̀ ṣe ń lọ lọ́tún tó ń lọ lọ́sì yìí ìlú ó bàjẹ́ ìlú ò sì ní fara re lọ ọ wàá jọ ó fi gbogbo ọ̀rọ̀ yìí ló fi yá mi kó o jèwò rẹ àwọn olùgbẹ́bẹ̀. ń wọ́n jẹ́ ẹ gbọ́ ń wọ́n jẹ́ ṣé èyí ti tọ̀ràn náà ó ti tọ̀ràn náà bí wọ́n bá ṣàfọwọ́fà tán ikú ni wọ́n parọ́ mọ́ wo nǹkan ẹyọ kan so ní wọ́n lè ṣe tí wọ́n lè fi bọ́nú ọ̀rọ̀ náà ni pé kó bá wọn kúrò lórí ìtẹ́ tí ó bá kúrò lórí ìtẹ́ agara ó da. balógun ẹ bínú mọ́ níwọ̀nba balógun ó bínú mọ́ níwọ̀nba bàbá wa wò pé inú ìlú yìí ni wọ́n jọ bí gbogbo wa sí bí ìlú bá wa lọ bàjẹ́ tí ìlú bàjẹ́ tó bàlùmọ̀ wọ́n á dárúkọ gbogbo wa láyé Olúgbọ́n wọn ní ìlú ò bàjẹ́ láyé Àrẹ̀sà ìlú ò bàjẹ́ láyé Ọ̀ràngún ilé Àga ìlú tùbà ìlú tùṣẹ má yẹ kí ìlú yìí ó bàjẹ́ má yẹ kó bàjẹ́ mọ́ wa lọ́wọ́ nítorí wípé kò sí bọ́n ṣe máa porí ajá tó ní porí ìkòkò tó fi sè kó wá ní kó ba kó kúrò lórí ìtẹ́ bọ́ bá kúrò lórí ìtẹ́ ìlú ó bàjẹ́ bínú mọ́ níwọ̀n. yọra rẹ gédé níwọ̀n lọ́tọ̀ níbi ọ̀rọ̀ dé yìí kó má bàa fara kó ikú dẹ̀ sí ẹnikẹ́ni tó bá kọjá ń gbàgede yìí fi nǹkan hàn. lógun bàbá ẹ dìde kúnra ilé máa lọlé ẹ tètè máa lọ olúwa mi ti ń bínú lọ́wọ́. olúwawo olóyè ọ̀tún olúwawo ọ̀dọ̀ rẹ náà mò ń bọ̀ ohun tí mo bá bọ̀ sọ òun náà ni ọ̀rọ̀ nípa ti ọ̀rọ̀ tí kábíyèsí rán àti iṣẹ́ tí kábíyèsí rán ọ nípa àtọ̀rọ̀ ti balógun kí n lọ bá bọ̀. ẹ wo ọ̀túnba balógun ti dòdìdẹ o bí mo ṣe ń yí sọ́tún tí mò ń yí sósì balógun jẹ́ kí n fi mọ̀ wípé bọ́ bá sọ ọ̀bẹ òun sókè ní gbàgbà ibi pẹlẹbẹ ní màá fi yí lẹ̀ o ó lóun ò ní gbọ́ ó lóun ò ní gbà kódà orí ló yọ mí kò nílé balógun. ń rò kankan náà àti pé olùwàwò ọ̀rọ̀ àwọn alágbára yìí àfi kọ́lọ́run elédùà kó mọ̀ kó wáyọ̀ lọ́wọ́ wọn ni o àti wípé
olúwawo kí ni kábíyèsí ìbá àṣetò bẹ́ẹ̀ tí balógun fi wá rí ìgbẹ́ kábíyèsí gbé tó bá ìgbà náà àbí kí ló rò sí tí mò ń sọ yìí. kò sí wàhálà gbogbo ọ̀rọ̀ tí ẹ béèrè yìí èmi jáde lọ lè fi dé. ó sọ ṣé o rí nǹkan tí màá sọ fún ojú wípé bí ọba ti ṣe tán sí olómi ń jáde lọ ọba ti ń kó nbí ìwọ gba ọ̀dọ̀ balógun lọ gbogbo ìbéèrè tó ń béèrè lọ́wọ́ mi ọwọ́ balógun ló yẹ kó o ti béèrè. a ṣàlàyé ọ̀fẹ́ olúwawo ìwọ má ṣe yọnu lọ bá balógun. ó ti pa wa rẹ dà ó ti mọ ọlá bẹ́ẹ̀ náà ló wù àtẹ́lẹ̀tẹ́lẹ̀ ó gara rẹ. ọ̀yẹ́wò mi kókó wá ká mi máa fi. bẹ́ẹ̀ni ọmọ tí kò lórí mi. wọ́n ti kú wọn náà tẹ̀lé. ìgbà ni wọ́n ń pa ẹnìkan ẹ pàwọ́. àní ìwọ kọ́ ti inú rẹ̀ dálẹ̀. wọn náà wá wò ó ọ̀yẹ́wò mi ẹni lọ́jọ́ kù rẹ pé. lónìí olónìí. ẹni ló ráyé mọ́ ọjọ́ tó ẹ bá rí mi kẹ́ ẹ máa ṣẹ́ àgbọ̀n lórí tó bá rí mi kó o máa gbọ̀n jìnnìjìnnì. ìfọjọ́ òkú kí ìjọkùn omi. ọ̀rọ̀ tó bá dòjì mẹ́rẹ̀ tó bá bójú ká lápẹ́ ní ọ̀rọ̀ ọdún rẹ̀ ń tú. ọ̀yẹ́wò mi ọjọ́ tí àkèrèjù kan bá fojú kọlẹ̀ pa. má gbọ̀n bẹ̀rẹ̀ sí ní gbọ̀n orí mi mú ọ ọ̀dàlẹ̀ ni ọ́. adé tó jí bọ́ mọ̀ ń gbọ̀n. má gbọ̀n náà ni ó máa gbọ̀n kú ni àtọrúdọ̀rùn rẹ. àti olúwa mi. orí rẹ ti àṣẹ náà ni náà fi gbé tó ní àgbègbè ìkéré lábàbò. níyẹn ìwọ ó kú gbẹ̀yìn náà ni ó yẹ. ọ̀gbẹ́ni dúró tìyàn lọ́rùn àwọn méjèèjì èyí tí ń bá mí díẹ̀díẹ̀ nù wọn fi ọ̀tá fọ́ lórí. olúwa mi. ó jẹ́ bùrẹ́ ni o béèyàn bá bínú báyìí títí tó balẹ̀ ayé jẹ́ tó wọ̀lú ṣọ̀ṣọ̀ṣọ̀ bí ẹni tí ò ní kú mọ́ kò lẹ́tọ̀ bẹ́ẹ̀ o ìlú iná bí gbogbo wa sí ìlú iná forí wa sọlẹ̀ sí ó ti pa kúkúrú ó ti pa gúgù wọ́n lọ tún wá sínú àgbàlá ọba ó tún wá gbádé mo tún wá dé bí mo tún rádé lọ́wọ́ rẹ̀ ó fẹ́ máa gbádé lọ ibo ló ń lọ bọ́ ọ bá balẹ̀ jẹ́ tó bọ̀nà jẹ́ bọ́ ọ bá wá tẹ̀lé tó ń lọ dé ṣe bẹ́ẹ̀ dẹ̀ iná lọ́ padà wá dé sí. tí ẹ wo kí ló dé tó ń sọ báyìí. ọmọ ọba ní ọ sì má forí ẹwà gún gbàgede wo tó bá bàjẹ́ ńgbà tí ó mọ̀ tán nù ó mọ̀ parí nù ìlú náà mọ̀ rán rò. ṣé wọ́n sọ fún yín pé gbogbo àwọn tí mo bá àwọn jẹ̀bi wọn ni. ẹ má dùbú mi o ẹ má dùbú mi lọ́nà o ẹ má dùbú mi o gbogbo ẹ̀mí tó tọwọ́ mi bọ́ tí a sọ fún yín pé mo jẹ̀bi wọn ni. ìtàkùn tó bá ní kẹ́rin ọmọ gòkè àlọ́ tó ń tẹ́yìn ní ọ̀lọ́ ẹ yọ̀ǹda mi o ẹ má dùbú mi o. balógun dèbù rẹ àgbàlagbà kan kì í bínú tán dákun dèbù rẹ. má ṣe bẹ́ẹ̀ ó mọ̀ yí pé ọmọ ọba ní ọ ẹnìkan kì í sì forí ẹwà gún gbàgede. ẹ yọ̀ǹda mi ẹ jẹ́ kí n máa lọ ẹ yọ̀ǹda mi. má jẹ́ orí bẹ́ẹ̀. ìwọ ló ládé rẹ dé adé rẹ dé ìwọ ló ládé rẹ dé. ọjà balógun egbò lé. káàbíyèsí o. kí ló dé. kíni kíni. irọ́ kọ́kọ́ là ń gbọ́ wa gbogbo kọ̀rọ̀ wákàn wọn là ń gbọ́ òṣèkèrè. ẹ̀yin àwo òrìṣà ọkọ̀ òrìṣà báyìí. ẹ̀yin àwo òrìṣà ẹ bá pẹ́ bá wọn nǹkan ṣe sí i. sọ́tàn àbí òtán mo lè gòkè mo lè sọ
mo lè tàpá mo lè fọn òrè o alágbára ló ṣubú yìí o. báwo bá kú awo àsìkò awo ọgbẹ̀rì bá kú ọgbẹ̀rì àsìkò ọgbẹ̀rì títọ́ ti dénú o iná ti wá dilẹ̀ lẹ́yìn àsùsù jẹ. bẹ́ẹ̀ ni. èṣù láàánú ògìrìkù abániwọ́rọ̀ bá àrídá ẹlẹ́kùn sunkún láàárẹ̀ yẹn sẹ̀jẹ̀ wọ́n nítorí kí ni onítorí wọ́n lè máa bọ ọmọ ẹlẹ́kùn lé wọn. ẹ̀yin ìlú mòye ọba yín òun ló lójú kòkòrò èèyàn àbẹ́ẹ̀rẹ̀ ohun tó ṣẹlẹ̀ ni. balẹ̀ ládì tí ọmọ arífà ńlá jogún àwọn bàbá tó bí ẹni wọ́n jẹ́ fẹ́ yẹ. kábíyèsí o kábíyèsí o. yóò dáa fún ọ. kábíyèsí àṣẹ. orí adé ó gbé ọ. àwùjẹ kábíyèsí. o gbọ́ sí orí adé o sì ká mọ́ra ẹ̀yin balẹ̀ ká má fọ̀rọ̀ ọ́lẹ̀ sọ̀rọ̀ àwọn àgbàbọ̀ wọn ní ẹjọ́ ní mu ní mọ̀ta ògbó ni àrùn ní mu ní màgbà ṣègùn bí kú ṣe mú ní mọ̀ta ọ̀run òòṣà òkè ló ní ká mọ́ra wà bẹ́ẹ̀ ni òòṣà òkè ló fi aṣọ lórí ló sì so wá papọ̀ ó nídìí bí ò bá nídìí báyìí obìnrin kan yìí jẹ́ kú mọ́lú inú mi dùn sí ọ yóò sì máa ju ẹ ṣe ẹ̀yin ọ̀rọ̀ ìlú kan mà ló rí adéhùn mi sí ọ sórí ilẹ̀ òkè páàdì tó ṣe gẹ̀rẹ́gẹ̀rẹ́ wọnú ọ̀gbun ó ti yọ látòkè páàdì tẹ́yìn ò fi bọ́ sínú gẹ̀rẹ́gẹ̀rẹ́ ọ̀gbun tó fi wọnú ọ̀gbun ó ní nítorí adé fẹ́ fi ṣe mo fẹ́ kéèyàn kó wà lábẹ́ àkóso ìlú mi wá wò fún dàgbàsókè gbogbo ìletò náà ni o tí ò yọ ìletò tiẹ̀ náà síbẹ̀ níbi tó jẹ baálẹ̀ sí ká fi gbé gbogbo ìlú lárugẹ kó lè dùn fún tọmọdé tàgbà kí inú gbogbo wa lè dùn jọjọ ni mo fẹ́ kó yọ̀ǹdẹ̀ yín fún mi kó yọ̀ǹdẹ̀ fún lù kó lórí adé ni òun fi ṣe. nípa ọ̀rọ̀ lẹ́dẹ̀ dárúkọ kábíyèsí òun kankan lọ́rọ̀ ajé ìlú wa kábíyèsí òun làbí ń sọ̀rọ̀ ajé kódà bí ó sílẹ̀ kábíyèsí kò sí ohun tí ń jẹ́ ìlú wa o kábíyèsí bó ṣe rí nu kábíyèsí kábíyèsí bàbá. ẹ wá wò ó ṣe àjọrò ajé òun gan-an èyí òun ló bí ọ̀rọ̀ tá a wá sọ lẹ́nu ṣé ẹnu òfìfo a máa dún yànmùyànmù èmi ti mọ nǹkan tí ń ṣe ọ wò ó ẹ̀kọ́ ló bá dé o ó ní nǹkan tó bá dé èmi ti ṣàwọn ètò ẹni tí ò bá gbaṣu lọ́wọ́ ará oko ó ní nǹkan tóun náà fi ránṣẹ́ sí wọn àbí òye ọ mo ti ní kí wọ́n rè bá ń kọ́lé ilé bíi 10 kẹ́yìn ó máa bẹ lábẹ́ àkàtà rẹ. lẹ́mìí nìkan kábíyèsí. ìwọ nìkan ni ṣe bẹ́ẹ̀ rán lórí adé ń fọwọ́ sọ kìí ṣe gun wò ó ládì tí gbogbo nǹkan tó bá ti fẹ́ ìwọ sá ti borí adé wọn ò ní bẹ̀ṣùgbẹ̀gbà tí wọ́n fi mọ̀ ṣe fún ọ bàbá ń bá rí ibẹ̀ wá ni wípé láti wákàtí lọ bí mò ń ṣe é sọ yìí láti ìletò rẹ ẹ tún gbé ṣàkọlẹ̀ wá ká máa fi mọ́ kẹ́yìn o ẹ̀yìn ò fọwọ́ mẹ́yìn o ẹ máa fi sára rin dé. kábíyèsí o kábíyèsí ọba aládé gbogbo ohun tẹ́ ẹ kálẹ̀ pátá kò tí ì tó ohun tèmi àtàwọn aráàlú mi kábíyèsí ọ̀rọ̀ ajé kò tí ì tó wa rárá kò tó ọrọ̀ ajé kò tó lẹ̀ tẹ́ ń wú kábíyèsí kò tó rárá n ò lè filẹ̀ o kábíyèsí. baálẹ̀ ládìtì wọ́n gbọ́n lẹ́nu orí adé ni mí ọba ni mí mo bá lórí ohun gbogbo a sì à ń sọ sọ̀tún o tún ṣe à ń fà sósì mo lọ bá ní nǹkan fi ṣe ọba ni mí mo bá lórí ohun gbogbo baálẹ̀ lásán nìwọ wọ́n ní àyè lọ́ba ká lójó ẹ bá lọ́ba tó bá lójó sòbí ó dùn tọ̀hún ṣọ̀pọ̀nà ni ó pa bí mo ṣe fẹ́ ni bẹ́ẹ̀ náà ni ó sì rí. kábíyèsí ọba ni yín tòótọ́ ọba aládé kábíyèsí baálẹ̀ ibì kan lèmi náà o bẹ́ẹ̀ ni kábíyèsí baálẹ̀ ibì kan ni mí. ládìtì kábíyèsí kábíyèsí o ẹ wá gbà mí mo mà họ ọmọ bò àìfẹ́ ní pé ní àìfẹ́ yẹn pé yẹn mo mà mú sudan ní ewúrẹ́ mọ̀ ń hàn ọ́ jẹ níwájú èmi ọba adétúnjì akọni ọmọ oníyàwó mẹbi wá wò ó ti wá pògó di dandan kó rógun ó ti pọ̀ tẹ̀ ó di dandan kó tẹ̀ ó tẹ̀ ọ́ rì tó bá jẹ́ àwọn kan ni wọ́n dáná fún ọ tí wọ́n dáná fún ọ yá wọ́n náà tọ̀ ọ́ mọ̀ ni níwájú mi. kábíyèsí
ẹ jẹ́ kí ní kan yé yín kábíyèsí o mo tún tẹnu mọ́ lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ kí nǹkan kan yé yín baálẹ̀ ibì kan ní mí lákọ lèmi náà wà bí ìbọn kábíyèsí lákọ ọmọ wà kábíyèsí á ní nǹkan ò ṣeé ṣe èèyàn ṣe ní gbogbo nǹkan tó tó yìí tí ó tún náà bèrè lọ́wọ́ ẹnìkan tó ní kàyọ̀ ọkọ̀ kábíyèsí kábíyèsí ọ̀pọ̀ jù kò ṣeé ṣe kábíyèsí bẹ́ẹ̀ ni lákọ ọmọ wà bí ìbọn lọ́dì tí abẹ́rẹ́ nǹkan níyẹn ìwé. wọ́n ẹ̀jẹ̀ ò gbọ́dọ̀ mú mi ọ̀rọ̀ bí ìbájà yìí ṣe ní dọ́yà ayọ̀ àtọ̀lẹ̀ dọ́lẹ̀ ń tàdán àmì kan èrè iná ni fi mú wálé. ilẹ̀ ilẹ̀. ọ̀run ló lọ rèé lajú sí náà. èṣù láàrin ògùn òkú ẹbọra burúkú tí ń jẹ́ látọpa onímú ń ṣumí ìwọ láàárọ̀ yẹn ń ṣẹ̀jẹ̀ onímú ń ṣumí ìwọ láàárọ̀ yẹn ń sùn fún ó lọ láàrin òkè àtàrí rẹ̀ rí fíofío èṣù láàrin ògiri òkò mo fẹ́ bí ọ lẹ́wọ̀ túra alábàágún kó ọlọ́ọ̀rẹ́ bá mi jẹ̀rù wọn rú kí ló má rojú bẹ́ẹ̀ kó má ráàyè kó o sọ wọ́n dọ̀tá ara wọn níbẹ̀ èṣù láàrin ògiri òkò ó yá èṣù lásán arẹwà ìlú ayédè ni mò ń lọ akílábí lórúkọ mi àjòjì sí ní nínú ìlú yìí ẹ jọ wọn ní tòsí bíbá náà ló wà. ìlú ayédè. bẹ́ẹ̀ ni àjòjì nínú ìlú. ṣẹ́rí àbá tí ẹ̀ kàn níwájú ní ibẹ̀ ni wọ́n ń pè ní abalágbàgbọ́ ibẹ̀ ni bàbá mi ti jẹ ọba. sáàkì o. ẹ dìde nílẹ̀ dìde nílẹ̀ àbá tí ẹ̀ ń wò lọ́ọ̀kan yìí ibẹ̀ ni ìlú ayédè wà. ó dà sígun. ó wá di ẹ̀kọ́ fún gbogbo yín pátápátá gbogbo mùtúmùà pé bẹ́ẹ̀ bá ti ń ṣàdéhùn kẹ́ ẹ mọ́ má déhùn ṣẹ ẹ mọ́ mọ́ ṣe agbára lò tòró òun ló délẹ̀ yìí o ẹ kìlọ̀ fún gbogbo ènìyàn pátápátá òun ló délẹ̀ yìí o. ọ̀sánjá ọrùn di ọ̀pá eyín ti ká ilé ẹ̀rín ti wó. ó ti wó. àfìrèmọ̀jò ló kù yìí o ẹnu sàwa ń ṣọ̀fọ̀ mo lè pa mo lè jí ẹ wo. àfi ká fi Elédùmarè mo mọ ìyá ariwo eléyìí nù. Elédùmarè ariwo ẹ̀. My good people of Lagos, listen. It is time for a new Lagos, one that works for you, for me, and for all of us. Our Lagos. And believe me, it is possible. To connect Lagos as has never been connected before, with all our rail and water transportation system delivered in 4 years, with a goal to end the traffic problems in Lagos permanently. Vote Labour Party, vote LP. I'm Gbadebro's rival, and I'm Labour Party candidate for Governor of Lagos State.